Ìkòròdú òye ọmọ ọ̀gá òwà. Ìkòròdú òye ọmọ ọ̀gá òwà. Wọ́n bí ẹni ọ̀gá o tún ṣọ̀gá èèyàn ọmọ Ìkòròdú o. Wọ́n bí ẹni ọ̀gá o tún ṣọ̀gá èèyàn ọmọ Ìkòròdú o. Ẹni àbíire nílé bàbá ẹ̀ ọmọ Ìkòròdú o. Ọ̀gá ló jẹ́ iwájú lọ̀gá ń gbé ọmọ Ìkòròdú o. Ọdún ayọ̀ oríwo bire gbé adé o. Ibrahim ẹsẹ̀ wo bire sí ọgbà. Tó bá jí lónìí kọ́ mọ̀ ṣe kòńgẹ́rẹ́ kòńgẹ́ ọlá kòńgẹ́ ayọ̀. Ọkọ̀ ajé Àmínátù Ọlámáyọ̀wá. Ọdún ayọ̀ ọmọ Kàsímù. Nígboro Olúkòròdú ni wọ́n ti bí ọlọ́mọ o. Ọmọ tún wáyé olówó nìran bàbá tó bí ọlọ́mọ. Èmi Àdùnní mo dé màmá Oríkì. Aya rẹ ló pè mí. Ó ní kí n bá ń délé bàbá rẹ. Ó ló ní lọ́jọ́ ayọ̀ ọjọ́ rẹ nínú ayé ẹ. Ọdún ayọ̀ ọmọ Kàsímù o. Orúkọ ro ní àpèjẹ́ àti mọ́ròyàn. Ọdún ayọ̀ lọ́dún rẹ̀ jẹ́ ọmọ Èkó pàtàkì. Ọ̀gá láwùjọ àwọn olóríire. Ìkòròdú ọ̀gá níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ ọ̀gá bàbá ọ̀gá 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 ni wọ́n ń pè wọ́n níran bàbá tó bí ọlọ́mọ. Iwájú lọ̀gá ń gbé ọmọ mọ́sẹ́nẹ́ o. Ọmọ mọ́sẹ́nẹ́ ẹlẹ́wù àlà. Ọmọ mọ́sẹ́nẹ́ ẹlẹ́wù funfun nẹ́nẹ́. Ọmọ ẹlẹ́wù funfun nẹ́nẹ́ wà lárẹ́ ò ní di dúdú. Àlàrẹ́ ò ní yépo. Àlàrẹ́ ò ní yéèrí. Ó ti wáyé èrè náà. Ayé èrè tọ́wọ́ ò ní dayé ìbànújẹ́ ọmọ olómi méjì àtẹ̀kàn mọ́lẹ̀ kan mi èmùrẹ̀. Ìkan mímu ìkan àìmú lómi lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ èmùrẹ̀ dúdú eyín ẹ̀ funfun nẹ́nẹ́nẹ́nẹ́. Ọmọ líwẹ̀ líkorò. Ọmọ ajẹ́dẹ́lúwàsà àforésì kú. Ìkòròdú oríwù níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ máa fèèlè jà. Ọmọ Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Irúnmọlẹ̀ afèèlè jà. Ó kápá ogun ṣeré. Ó kẹsẹ̀ múyẹ̀wò. Ó ṣàgọ́ alágọ́dì gbọ́rọ̀ṣọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọkọ Àmínà Ọlámáyọ̀wá o. Òní fojú sunkún gbogbo àwọn ọmọ tó bí òní faragbá àrùwẹ̀. Ǹṣó nílé yeye olóríire tó bí ọlọ́mọ. Ìlú tó wà ń yóò gbé ọ́. Ọmọ rírè bẹ̀ kó wálé ni. Ǹlẹ́ o ọmọ Àkẹ̀sán baálẹ̀ ọjà nílé yeye ẹ̀ ni. Ọmọ Àkẹ̀sán baálẹ̀ ọjà o. Àkẹ̀sán dádé ọmọ rẹ̀ dájà. Olóríire rẹ̀ dájà o. Àkẹ̀sán alápẹ̀ àkọ́kọ́ ọmọ alápẹ̀rù. Alápẹ̀ dúdú lẹ́gbẹ́ ọ̀pẹ dúdú. Ọmọ olóbì wọ̀rọ̀kọ̀ ẹ̀ bá nà ọmọdélé àwọn yeye tó bí ọlọ́mọ mo sì mi. Àná wọn ní Ìjẹ̀bú-Igbó. Ìjẹ̀bú-Igbó nílé àwọn àna rẹ̀. Nílé àwọn Àmínátù Ọlámáyọ̀wá. Aya rere tí ń kẹ́ ọ tí ń kẹ́ gbogbo ọmọ tó bí fún ọ. Àmínátù Ọlámáyọ̀wá. Ọmọ onímọ̀ Lúsì o. Ọmọ Onígbòyí o. Onígbòyí o. Onígbòyí o. Ọmọ Onígbò máwọ̀máwọ̀. Ọmọ Onígbò aláriwo. Ọmọ orímọ̀ Lúsì Adòròkè. Ọmọ Olúfọwọ́ rẹ̀ ṣe tẹ̀jẹ̀ ni wọ́n kí wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Okú palẹ̀mọ́ ọjọ́ bíi tiẹ̀ gangan. Àmínátù ṣe bó ní kí n bọ́ ọkọ̀ rẹ ni. Jẹ́ ń bọ́ bólówó orí rẹ. Bàbá àwọn ọmọ rẹ. Bàbá àwọn ọmọ olóríire tó bí sílé ayé. Ó ní kí n wí fún wípé kò ní lùgbàdì òfin. Kò ní rògùn àkóbá. Ọkọ rẹ ò ní rògùn àdábá. Yóò fọwọ́ pàwọ́ yóò fèrègì jòbì. Àlàáfíà ni ó fi lo gbogbo ilé ayé rẹ̀. Ìwáyé rẹ̀ ó dùn yóò sì dáa. Kò ní tán nílé bàbá kò ní tán nílé ìyá. Ọkọ rẹ̀ ò ní tán láàrin ọ̀rẹ́. Àárín òun àti Olódùmarè ọba ò ní dàrú. Ó dúpẹ́ ìfẹ́ ó dúpẹ́ ìtọ́jú àwọn ọmọ gbogbo. Ó ní bàbá Yọ̀mídé ó ló máa ṣoríire. Ó ní bàbá Ọlámídé ọlá rẹ̀ ò ní tán. Ó ní bàbá Olúmídé orí ló jẹ́ ò ní dìrù. Ó ní bàbá Adémídé adé orí òun ló jẹ́ ò ní ṣí o. Ọkọ Ọlámáyọ̀wá o. Ọmọ Ìkòròdú ní ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin ní bí okùn bí ọgbọ̀n bàbá. Níbẹ̀ nílé ọmọ aké ní gbókẹ́rù ó bàrà ọ̀nà. Ọmọ alẹ́rẹ́ ọmọ sẹ́jì
ó ṣọdún èyí o ire ló máa rí o. ire o ire ló máa rí o. lọ́jọ́ èní ire o ire ló máa rí o. ire o ire ló máa rí o. ọkọ lámáyọ̀ wá ire o ire ló máa rí o. ire o ire ló máa rí o. ọdún ayọ̀ ire o ire ló máa rí sẹ́. ire o.